ọjọ́ karundinlogbon oṣù karùn-ún ọdún 2025 mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Naijiria Ogbeni Rauf Adesoji Aregbesola sàmì ayẹyẹ ọdún kejìdínlààdọrin rẹ̀ ní ìlú Iléṣà. Ìròyìn bọ́ sí òpópónà láti béèrè ohun tí àwọn èèyàn lè sọ nípa ọ̀gbẹ́ni nígbà tó wà lórí oyè ní Ìpínlẹ̀ Osun. Ó yá ẹ mọ̀ bá wa ká lọ. Gbogbo ibi tí mo bá ti gbúròó wọn inú mi máa ń dùn sí wọn ní gbogbo ọ̀nà. Tí máa gbúròó Arẹ́gbẹ́ṣọlá kò síbi tí mo ti máa gbórúkọ wọn pé bóyá wọn tèmi ní máa ń fún wọn ládùúrà. Inú mi máa ń dùn ní orí bàbá dáadáa ni bàbá gómìnà tó jẹ́ ká kójú wa là lọ́sùn tá a mọ̀ pé àṣebóṣe bí kápítà ṣe máa ń rí nù tí o máa ti gbórúkọ rẹ̀ báyìí gbórúkọ wọn báyìí inú mi máa ń dùn. Aṣíwájú rere ni ẹni tó yẹ kí yóò fi wà jọ ni ẹni tó yẹ kí gbé ayé yóò rí bíi titi ẹni nítorí pé ó jẹ́ aṣíwájú tó dáa ó jẹ́ olóòótọ́ èèyàn ó jẹ́ tó jẹ́ àmì Òṣogbo ní state capital tó kò ṣeé gbàgbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ṣeé gbàgbé. A rí wọn ní èèyàn gidi a dẹ̀ rí wọn ní aṣíwájú rere. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Aregbesola. Happy birthday to you. Wọ́n ṣe takuntakun gbà tó wà lórí oyè. Wọ́n ṣe títì fún wa. Gbogbo títì tán bá wa ṣe s'Óṣogbo. Wọ́n ṣe sífẹ̀ náà, Iléṣà. Àwọn ọmọ iléèwé dẹ̀ ń jó oúnjẹ ọ̀fẹ́. Àwọn ọmọ skul oúnjẹ Arẹ́gbẹ́ wọ́n ń jẹun. Èèyàn dáadáa ni Ọ̀gbẹ́ni Rauf Aregbesola. Alákìtìyàn ni wọ́n, ẹlẹ́yinjú àánú ni wọ́n, èèyàn tó dára tó sì ṣe é tẹ̀lé ni wọ́n. Ó sì pé tíyàn bá tẹ̀lé wọn èèyàn ní kábàámọ̀ wípé pé òun tẹ̀lé wọn. Nǹkan tó hàn ni ó ṣiṣẹ́. Aregbesola Ogbeni Rauf Adesoji Aregbesola èmi ò sọ lóṣèlú bọ́ nǹkan tó jòdòdò lèmi máa sọ tèmi òun lẹni tọ́lọ́hun lò láti sọ ìlú Ọ̀ṣun yìí di ìlú àpèwáwò. Àwa láǹfààní àti wà ní Òṣogbo kó tó di pé torí ọmọ Ìwó Olódù ọba lèmi àwa láǹfààní àti wà lóṣogbo kó tó di pé ìjọba Ọ̀gbẹ́ni Rauf Aregbesola dé. Ìgbàmọye ilé oríṣiríṣi ilé eruku lórí ilé káàkiri kò sí ilé kan tẹ́ lè sọ pé ilé ìnílé kan tó jẹ́ gbòógì bọ́ ìgbà tí bàbá dé wọ́n turn around everything wọ́n change everything renovation ó ti pọ̀ jù so àwòkọ́ṣe dáadáa ni bàbá yẹn bí bó ṣe yé èmi àti bí mo ṣe mọ̀. Ẹ̀rí tí ó dájú wípé ọ̀gbẹ́ni Rauf Aregbesola ṣe gúdúgúdú méje àti yàyà mẹ́fà ní ìlú Ọ̀ṣun àti gbogbo àwọn ìgbèríko tí ó wà ní abẹ́ ìlú náà. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n sọ nípa ọ̀gbẹ́ni Rauf Aregbesola fún wa àti àwọn iṣẹ́ ribiribi tí bàbá ṣe nígbà tí wọ́n wà ní orí oyè.